ẹ mọ́kú ojú òpó dí àfèrèmọ̀jòkú ìsànṣọ̀fọ̀ ikú pabiri abiriku ikú pabiri abiri rọ̀run ikú pàkọ̀kọ̀ omi agbè ìdànù ikú pa Dr. Látúndé Àgbàtọ́ ó mà ṣe kòwé ńké kòwé yìí ó ha ọjọ́ keje oṣù kínní ọdún 2021 tá a wà yìí nikú wọlé wẹ́rẹ́ tó mú baba lọ sọ́lá kejì aago kan ọ̀sán nikú dé ominú kan gbogbo wa torí ikú mẹ́ni re lọ bí eré ló jẹ́ tí bàbá fi dágbére fáyé pọ́ digbó ṣe ìròyìn kan gbogbo ará ìlú ará kan ti létoko ọ̀sán já ọrún dọ̀pá ilẹ̀kẹ̀já ìdí ò sọ̀wọ̀wọ̀ àjànàkún sùn bí òkè ó máa ṣe ohun àpàdánù yìí ò kéré tó mú gbogbo wa máa sunkún tẹ́rẹ́tẹ́rẹ́ iná òjò olè òkúkú jà ikú ló gba láàánú mẹ̀kúnnù lọ́wọ́ gbogbo wa kò wá tán ó tún fẹ́ ni re dá wa lágara ó máa ṣe olùdásílẹ̀ iléeṣẹ́ animalcare service consult là ń wí àwa kò rí mọ́ ikú ló mú lọ sálá kejì ilẹ̀ ń jẹ́ èèyàn Ọlátúndé Àgbàtọ́ ọmọ ògèrè nílé onípàkálà ọmọ àgbọ́ máa dáhùn ó ní kó má fà ìdáhùn lágara ọmọ kékeré ẹkùn ẹran wọn ń jẹ àgbààgbà ẹkùn ọdẹ wọn ń ṣe ọmọ ọlọ́tìmọ̀yìn tèrèkòkúnṣà ẹ̀ǹlẹ́ ọmọ ọ̀ṣọ́ atẹ́pẹpẹ lógèrè ilé ọmọ ìráyè kọ́kọ́ bí iná pòkè bí òwúlà ó di gbére ó dàrínà kò ikú fi ọ́ lá wa lójú dandan ó mà ṣe òmìnú kọ wá torí ikú mẹ́nire lọ ìjọ elétò ìlú ògèrè ń ṣèdárò rẹ̀ gbogbo sọ̀mọ̀rí ẹgbẹ́ o ohun ìdùnnú àti ìrètí ló jẹ́ nítorí bàbá mọ Jésù kó tó mọ ikú ó tún fiṣẹ́ sílẹ̀ rere sáyé lọ títí láéláé níṣẹ́ rẹ̀ yóò máa fọhùn síbẹ̀ ó dá mi lójú gbangba Night of John Wesley ní ọ níjọ elétò ìlú ògèrè ní ẹkùn Nàìjíríà gbogbo ọmọ ẹgbẹ́ Young Men Fellowship ìjọ Methodist Church ògèrè circuit ló ní kí n fẹ́ wì í ṣèdárò ẹni ire tó lọ Very Reverend Duro Babs àti àwọn àlùfáà ń ṣèdárò ikú tó mú ọ lọ sálá kejì wọ́n ní ó di gbére ó dàrínà kù ó dojú àlá ó dẹsẹ̀ bàbá wa Èdùmàrè lókè wọ́n ní wí fún wọn tayatọmọ tó fi sílẹ̀ ẹ̀rù ò ní bà wọ́n iléeṣẹ́ tó fi sílẹ̀ ò ní rẹ̀yìn bí wọ́n bá ń béèrè wípé talẹ́lẹ́wì àròyé ẹ máa wí fún wọn Michael Ṣófùìlèmí jẹ́ Ìkòyí akéwì tó kà màmá mo fẹ́ jẹ́ ká rántí o pàfọwọ́bà fílẹ̀ láyé jẹ́ nínú kílà ó jẹ́ láyé ẹ jẹ́ ká máa rántí ikú ju kó wá gbogbo lọ ẹni mú ayé kókókó ó dá mi lójú bí kú bá dé gbogbo rẹ̀ là ó dà á lẹ̀ àwáyé má kú kan ò sí ó dá mi lójú ọ̀run nìkan láre má bọ̀.